Ẹ kú dédé wòye o gbogbo ẹ̀yin tí ẹ wà nílé tó jẹ́ pé ẹ̀ ń wò wá jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà àbí àgbáyé níbikíbi tẹ́ ti ń gbé ń wò wá. Àgbàlá àbí kíní ààfin Ọbàrìṣà Ajé Ògúngúlùsọ̀ Ifákáyọ̀dé tí gbogbo èèyàn mọ̀ sí IFAGLORY ọ̀dọ̀ wọn la wà báyìí. Bàbá, ẹ bá mi kí gbogbo ara lé kẹ̀sì bá mi dárúkọ yín. Ẹ kú dédé ìwòyí ní ọ̀tún àti lósì àti ní orígun mẹ́rẹ̀ẹ̀rin Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ lórígun mẹ́rẹ̀ẹ̀rin Ọ̀yọ́ stéètì, lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé. Ẹ kú àsìkò yìí o, àdúrà gbogbo wa ènìyàn gbà o, àrídùnnú wa ò ní dìbànújẹ́ o. Èmi olóyè Ifákáyọ̀dé IFAGLORY Ọbàrìṣà Ajé Ògúngúlùsọ̀ ní Sùúrùlérè ni mo sin ní kíwa tí mo sì ń jẹ́ Ọbàrìṣà olóòṣà gbogbo tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Àkú ojúmọ́ òní, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú ní ọjà ìfún gbogbo wa kò ní lè mọ́ wa. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí gbogbo ẹ̀yin ládéládé, pàápàá kábíyèsí Olódùmarè, mo kí gbogbo ẹ̀yin kábíyèsí wa, pàápàá kábíyèsí wa bàbá wa Òrúmọgẹ́gẹ́ kẹta, kábíyèsí bàbá wa Sọ́ntilẹ̀ Ògbómọ̀ṣọ́, mo kí bàbá o, kí adé pẹ́ lórí o, kí abẹ́rẹ́ kí owó jẹ bí abẹ́rẹ́ o, ẹ gbó ẹ tọ́ lórí oyè àwọn bàbá yín. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, àkú dédé àsìkò yìí. Ẹ ṣeun bàbá. Ẹ̀yin àbí kí ní àwọn Yorùbá àbí àwa Yorùbá àbọ̀ a ní odò tó bá gbàgbé orísun gbígbẹ ní ọgbẹ. Mo dúpẹ́ nítorí pé ẹ ṣe ìrántí bàbá wa Ghandi Afọlábí Ọláoyè Òrúmọgẹ́gẹ́ kẹta. Gbogbo wa ìlàsẹ̀ kábíyèsí forí adé. Bàbá ẹ gbó ẹ tọ́ irúkẹrẹ yóò dòkìní láṣẹ Èdùmàrè. Bàbá inú wa dùn láti wá sí àgbàlá lọ́dọ̀ yín lọ́jọ́ títì ní láti wá ṣe àwọn ìwádìí kan tó sì jẹ́ pé a mọ̀ pé ẹ̀yin náà ẹ ti ṣetán láti yànnà náà. Ọ̀dà mò ń bọ̀ náà. Tó gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, mo ti lọ mo sì tún ti padà dé. Bàbá wa tá a bá ń bi ni léèrè nítorí pé wọ́n ní ẹni tó bá mọ̀nà ìlàjò tọ̀. Bàbá, kí ni tí wọ́n ń pè ní Ifá dídá? Kí sì ló fà á tó fi jẹ́ pé a gbọ́dọ̀ máa dáfá gẹ́gẹ́ bí àwọn àgbà wo? Mo gbèdè fáwọn àgbà wo nítorí pé wọ́n ní pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àmọ́ bóni ó ti rí ló máa jẹ́ kí babaláwo kó dáfá ọ̀rọ̀ ọ̀run, ṣùgbọ́n lásìkò yìí ó ti kúrò lọ́rọ̀ ọ̀run, ó ti di Ifá ojoojúmọ́. Bàbá, kí ni Ifá dídá? Mo kí ilé lẹ́ẹ̀kan sí i, pàápàá jùlọ bí mo ti jókòó yọ̀ọ̀yà ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín lẹ́nu pé ẹni tí wọ́n pè ní Ọbàrìṣà kí ló dé tó jókòó níjókòó babaláwo, àti pé kí ló dé tó jókòó ní orí ẹni. Orí ẹni là á pè é, tẹ́ni àwọn àgbà jọ̀hún ni wọ́n pè é. Ìtọ́jẹ́ tèmi orí bẹ́ẹ̀ ni pé ìran aláṣẹ ní nǹkan baba ńlá bàbá mi babaláwo ni wọ́n. Ìran tí ìran baba ńlá bàbá mi olóòṣà ni wọ́n. Ṣùgbọ́n lónìí nígbà tí ayé fẹ́ mọ̀ pé kí ni ìtumọ̀ Ifá dídá, àti pé kí ni ìdí tá a fi ń dáfá, àti pé sọ yẹ ká máa dáfá, àti pé ṣé gbogbo wa ló yẹ ká máa dá Ifá. Ifá dídá ó ṣe pàtàkì nínú ìrìn àjò ọmọ ẹ̀dá nílé ayé. Ifá a máa tọ́ni sọ́nà. Ní tí ẹ̀dá ọ̀jẹ̀ ní ọ̀la Ifá ní sọ. Ní ìgbà wáṣẹ̀ tí ọba bá fẹ́ jẹ ọba, wọn ò ní ẹ lọ dá Ifá ni. Ìwé eléwo ni ọba yóò mú? Sẹ́ni tí ó tún lù ṣe ni àbẹ́ni tí ó ba ìlú jẹ́, wọn á dá Ifá yan ọba ni. Ní ìgbà wáṣẹ̀ tí wọ́n bá bímọ, wọn á ní kẹ́ ẹ lọ rèé dá ẹsẹ̀ ǹtáyé rẹ̀. Ìtumọ̀ ẹsẹ̀ ǹtáyé rẹ̀ ni pé
bó lọ́jọ́ ọ̀la rẹ̀ ó sì dá kí ló bá wálé ayé kí nìpín rẹ̀ Ifá ní sọ fún ni. Tí wọ́n bá fẹ́ mú ilẹ̀ oko nígbà wáṣẹ̀ wọ́n dá Ifá ni. Oko tí wọ́n lọ mú yìí yóò gbè ní ìnírò nǹkan. Ifá jẹ́ olùtọ̀nà fún ẹ̀dá tí kìí sì sí ènìyàn ní ọ̀nà. Gbogbo bí ayé ṣe dì ní òní, Ifá ní tọ́ ẹ̀dá sọ́nà. Ìgbà tó di wípé wọn ò gbọ́ ti Ifá mọ́, tí wọn ò bí Ifá léèrè mọ́, ìní ayé di rúdurùdu báyé ṣe dì lónìí. Báwa ṣe dòní náà gbogbo àwọn tí wọ́n ń dá Ifá, tí wọ́n ń béèrè fún ìtọ́sọ́nà, kò sí ẹnì kankan tí ó dá Ifá tí ó kábàámọ̀. Ẹlòmíín bẹ lónìí bébè ṣe ń sọ yìí tó gbé jọ ọmọ bíi ni wọ́n ti sọ pé ọba ni. Táwọn bàbá rẹ̀ wá wò pé báwọn èèyàn ṣe pọ̀ tó lágbájá ọ̀nà ìpínlẹ̀ ọba ìjọba tó sì pé lónìí bébè ṣe ń sọ yìí ó sì ti dépò ọba. So Ifá dídá ó ṣe pàtàkì. Ọmọ mi wà tó ti pé ó farapamọ́ tó ti pé látòdì ọ̀run ẹlẹ́gbẹ́ ni. Nípa Ifá dídá, Ifá ní ọ̀tá sì rí pé ọmọ yín báyìí ẹlẹ́gbẹ́ ni ẹ mójútó kọ́ mọ̀ bá a lọ. Torí pé olókìkí ọmọ tí ó ṣe ní láǹfààní, tí ó ṣe ìlú láǹfààní ìní. Ó ṣe pàtàkì ká mọ̀ dá Ifá. Torí Ifá ìní máa tọ́ni sí ọ̀nà. Níbi tí ó ti yàtọ̀ yìí ni pé Ifá tá ń wí yìí, ibi tí Ọlọ́run ti nífẹ̀ẹ́ nǹkan ẹ̀sìn ìbílẹ̀ nù. Òun náà ni à ń ti ara rẹ̀ bẹ Ọlọ́run, là ń ti ara rẹ̀ ké pe Ọlọ́run. Òun ní bá wa béèrè nǹkan lọ́wọ́ Olódùmarè. Òun náà sì ni Olódùmarè ní ká máa pè, ká máa bi léèrè. Òun ni wọ́n fi máa ń pè ní àrí ayé rọ̀rùn òbẹ́ní. Ìjọ ọ̀sẹ̀lẹ̀ ní ẹgbẹ̀rún ọdún lónìí tẹ́ bá ẹ̀dá Ifá lè gbé jáde. Bí nǹkan báyìí nígbà báyìí, ìgbà báyìí, ìgbà báyìí, ìgbà báyìí, nǹkan báyìí ọ̀sẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni yóò rí. Fún ìdí èyí, Ifá dídá ó ṣe pàtàkì. Èmi wá rọ gbogbo àwọn ládéládé wa, baálẹ̀ wa, kí wọ́n má gbàgbé nǹkan ìṣẹ̀ǹbáyé wa láti máa ṣe. Eégún ni nígbà wáṣẹ̀ bí wọ́n sọ bí eégún ó gbé fàkalẹ̀ ní ọdún tá a fẹ́ sí èyí ọ̀já sí mọ́. Nígbà wáṣẹ̀ dí sí iná tí wọ́n bá gbọ́dọ̀ òrò, Ifá ni wọ́n dá. À ń lọ gbọ́dọ̀ òrò, Ifá ni wọ́n dá. Ifá dídá ó ṣe pàtàkì. Bí ìlú ṣe rí yìí, ìlú ọ̀bàjẹ́, nǹkan ọ̀dàrú, Ifá ni wọ́n dá. Ifá dídá ó ṣe pàtàkì. Ká mọ̀ lọ jìnnà ní ayé yìí náà ni tó sì ṣẹlẹ̀ ni, kìí ṣe pé àwùsọ. Bàbá wa Aláàfin tilẹ̀ Ọ̀yọ́ Adéyẹmí alówó lójú bí ìyèrè. Bíbí tí káwọn tó bí wọn, àwọn bàbá wọn kí wọ́n tó bí wọn ni wọ́n ti sọ pé wọ́n ò bí ọmọ o, yóò sì jẹ ọba. Bàbá rẹ̀ náà sì jẹ ọba. Wọ́n bí bàbá ní tòótọ́. Bàbá wa Kábíyèsí Lámídì Adéyẹmí, bàbá wọn jọba, bàbá náà sì jọba. Ẹ wá rí pé Ifá ìparọ́. So fún ìdí èyí, Ifá ní tọ́ bí ayé ṣe wà lónìí, Ifá lọ sọ pé báyé ò sì rí nì, torí pé orí omi láyé wà. So Ifá dídá ó ṣe pàtàkì, máa tọ́ni sọ́nà ni. Àtẹ̀mí àtẹ̀yìn, àtọkùnrin àtobìnrin. Mò ń lọ sí chọ́ọ̀chì ni, mò ń kírun ni, kò pé ká sọ nǹkan ìbílẹ̀ bàbá wa nù. Ẹni tí wọ́n ń bọ́ kú nílé rẹ̀, kó mójútó eégún rẹ̀ kó máa bọ́. Ẹni tí wọ́n ń bọ́ ọ̀sà kó máa bọ́. Ẹni tó ṣe pé Ifá yìí náà ni kó máa bọ́. Ṣùgbọ́n ó kálukú wa láti béèrè fún ìtọ́nisọ́nà, Ọlọ́run lòdì sí. So Ifá dídá ó ṣe pàtàkì. Ayé gbogbo wa kò ní dàrú. Àṣẹ. Káwọn náà lọ jìnnà. Ifá Ògbìjà Ògbì Alára. Bàbá bàbá ẹ̀ ń kánjú ni. Ẹ jẹ́ ń kọ́kọ́ ká ṣe báyìí. Ifá
oríṣi fámìlì ló wà. Ní Ifá dídá àbí? Àwọn míì wá ní Ifá àti tàwọn kọ́ yìí. Bóyá ńgbà tí ẹlòmíì bá fẹ́ sọdún Ifá, ẹlòmíì bẹ tó jẹ́ pé símbọ̀ títí ẹ̀ àbí àmì ìdánimọ̀ títí ẹ̀ èjì ògbè ni. Òmíì ń bẹ ọ̀túrá ni, òmíì ń bẹ ògbè fọ́nfọ́lọ́hun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣi fámìlì ló wà bàbá. Lórí igun mẹ́rẹ̀ẹ̀rin ayé, Ifá ni Ifá jẹ́, ṣùgbọ́n odù tó bí òǹkàlùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ifá ni Ifá ń jẹ́, ṣùgbọ́n odù rẹ̀ ó yàtọ̀. Odù fámìlì ló wà bàbá mi. Bàbá, odù Ifá tó wà, odù Ifá tó bí ẹ̀yin nǹkan ló bí èmi. Kódà lè jẹ́ Táyé Kàyìndé. Odù Ifá wọ́n yàtọ̀. Ṣùgbọ́n látòrí èjì ògbè lódù Ifá ti bẹ̀rẹ̀. Èjì ògbè, èmi ní ògbè mọ́gbọ́mọ lẹ̀mí. Títí tó fi dé òfun sẹ́. Bọ̀bọ́ wá sí wa odù tí ó bẹ̀yìn ọ̀tọ̀. Pé ìpín yín látòdì ọ̀hún ọ̀tọ̀ ni tèmi ọ̀tọ̀. Ọ ẹlòmíì sì wà tó pé odù tí yín lè papọ̀ mọ́ tèmi. Ifá ìnìfá jẹ́. Ìnìfá ń jẹ́. Bàbá, tí nǹkan bá dàrú tó dojú lórí bí gbogbo ẹ̀ ṣe rí lórílẹ̀-èdè wa Nàìjíríà lónìí, ǹjẹ́ a lè gbé fájàlẹ̀ káyẹ̀wò bóòlù ló ti rí, àbí kí ní bóòlù ni ó ṣe rí kílé ò tó sú, torí kò sí nǹkan kan tí ò lè ṣẹlẹ̀. Bí gbogbo nǹkan ṣe rí ìyá àdìdá Ifá lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo àwọn láràbà olúawo gbogbo àwọn ọba kàkàkàǹkà ilẹ̀ Yorùbá wọn ọ̀dà àlè àìdá àlè wọn àti Ifá tí wọ́n ń dá ní òtí ìdógún wọn ṣẹlẹ̀ ètùtù tí wọ́n ń ṣe. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn àgbààgbà ogun sì tún wà bí wọ́n ti ń dá lọ́wọ́ pé ìwé Elédùmarè bó ni ó ṣe rọrùn nǹkan yìí le jù. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ kí gbogbo wọn wà mọ̀ dàlẹ̀ ẹja mọ̀ sí tutù ẹja mọ̀ da Ifá, torí nípasẹ̀ ètùtù ohun gbogbo yóò wá sí ìmúṣẹ. Ifá dídá ó ṣe pàtàkì. Àṣẹwà. Bàbá, ẹ ṣé mo dúpẹ́. Ǹjẹ́ èèyàn kan lè dáfá kí wọ́n mọ̀ ní nǹkan tó jẹ́ ètùtù tí ó tẹ̀lé? Èèyàn ò lè dá. Tó bá sì tẹ̀lé tó ń tàn wọ́n ọ̀bà lágbára, kí lọ́nà àbáyọ? Èèyàn ò lè dá Ifá kó má ṣe ètùtù. Ifá dídá ó yàtọ̀ fún ọ̀pẹ̀lẹ̀ sísán. Ẹni tí ó dá Ifá, òun náà ó ti mọ̀ pé dandan nǹkan kan ń bẹ lápò òun. Èèyàn ò lè dá Ifá kó má ṣe ètùtù. Èèyàn ò lè dá Ifá kó má kó Ifá. Kò ṣeé ṣe. Ẹni ó bá ti mọ̀ pé agbára òun ò gbé, kò lè gbé Ifá kalẹ̀ láti dá Ifá, torí pé ọ̀run ní tí Ọlọ́run fi ṣẹlẹ̀ ayé bí ìgbà tí àwọn aláàfáà bá lé àwọn gbé Kùránì kalẹ̀ ni. Dandan wọ́n ti so ẹran mọ́lẹ̀ tàbí nǹkan ẹ̀jẹ̀ tí wọ́n ta. Ifá dídá náà sì jẹ́ nù. Èèyàn ò lè dá Ifá kó má ṣe ètùtù. Ni wọ́n máa fi sọ pé èèyàn kì í lu àgbàlagbà kó má tù. So àgbàlagbà sì lè bá ní lálejò ká mọ̀ sí bí ìgbọ́ bá yàn lálejò ni. Èèyàn tó bẹ́ẹ̀ tí ò ní sí. Ọ̀dà, ẹ ṣeun bàbá wa. Ifá, ọ̀pẹ̀lẹ̀ àti yanrìn títẹ̀, kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin? Ó yàtọ̀ síra wọn. Èwo ni èyí tó wà níwájú yín báyìí bàbá? Ifá ìní ń bẹ níwájú mi báyìí, ìkin Ifá gangan tá à ń bọ̀ tí nǹkan bá ní wọ́n gbé kalẹ̀. Sóyè bá ìní wọ́n gbé kalẹ̀. Èyí tó wà Ifá yìí ló fi ọ̀rọ̀ sí ọ̀pẹ̀lẹ̀ lẹ́nu pé gbogbo èèyàn kó fi ní agbára láti mọ̀, torí pé Ifá ìṣe téèyàn gbé kalẹ̀ lẹ́nìhàù tàbí ní gbogbo ìgbà. Lọ́wọ́ á fi ọ̀rọ̀ sọ́pẹ̀lẹ̀ lẹ́nu pé àìmọ̀ ẹni tí agbára rẹ̀ ọ̀bá ká, bí ìgbà tí èèyàn bá fẹ́ lọ rí kábíyèsí ọba wa ni tí wọn ò sí lẹ́sẹ̀ wọ́n yan adelé kalẹ̀ pé àìmọ̀ ẹni ọba fẹ́ rí mi o, ẹ̀rí bàbá àwọn ò jíṣẹ́ fún mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀pẹ̀lẹ̀ jẹ́. Yánrin ọ̀tọ̀ ní yánrin, àwọn oníṣègùn ni wọ́n ń lo yánrin ọ̀tọ̀ ní ọ̀pẹ̀lẹ̀. Lẹ́yìn Ifá, ọ̀pẹ̀lẹ̀ ló tún kàn fún ìlànà ti Ọ̀rúnmìlà, ìlànà ti babaláwo. Ọ̀dà,
ẹ ṣeun bàbá mi, ẹ ṣe mo dúpẹ́. Bàbá, tá a bá ń bi ní léèrè, ǹjẹ́ ká ní pé tí èèyàn bá wá, bóyá bí àpẹẹrẹ ní ìsìn, bóyá mo bá ọ̀rọ̀ títì mi ara mi gangan wá, ṣé Ifá lè rí n tó ń ṣẹlẹ̀ sí àwọ̀ àgbóyọ ọmọ mi pé n tí ń ṣẹlẹ̀ ní? Kò sí tí ń ṣẹlẹ̀ sí ẹ̀dá tí Ifá yìí sọ ọba rẹ̀ tàbí tí Ifá yìí ni wọ́n máa tún sọ pé àìgbọ́fá ìlà ń bòkè. Ifá kan ò sí ń para. So ẹ rí i pé nígbà wáṣẹ̀ ìtẹ́ ẹ̀dá fáṣẹ̀ ẹ̀ ní sọ fẹ́mi kankan ẹ lọ pé mo fẹ́ dá Ifá ó sì pọ́pẹ̀lẹ̀ náà ni mo fẹ́ sápẹ́lẹ̀ ẹ̀ ní sọ fẹ́mi kankan déédéé tí ń bẹ lọ́kàn yín láì sọ fún yàn ní Ifó sọ pé nǹkan báyìí nǹkan báyìí nǹkan báyìí. So bó ṣe rí. Ó dà, ẹ ṣeun bàbá. Tá a bá wo ohun tó wà ní ẹ̀gbẹ́ ọ̀tún yín yìí, Ajé Ògúngúlùsọ̀ òní eléyìí, ṣé Ifá náà òun ló ní àbí kí ni tó rọ̀ mọ́ Ajé Ògúngúlùsọ̀ nípa ti Ifá? Ajé Ògúngúlùsọ̀ anamọ́náyé ana àgbàlagbà ó sílò Ajé wọ́n fi ọ̀rẹ́ rẹ̀ nà mí. Àṣẹ wa. Ajé ó jẹ́ nǹkan pàtàkì ní orílẹ̀ èèpẹ̀. Bí ó bá sí owó ẹ̀dá ò lè dá nǹkan sí. Tí ò bá sówó ẹ̀dá ò lè dá nǹkan sí. kò lè dá nǹkan sí àbí kò já mọ́ nǹkan kan. So fún ìdí èyí Ajé àti Ọ̀rúnmìlà, Ajé níyàwó Ọ̀rúnmìlà. So gbogbo ẹ̀dá yòókù tí Ọlọ́run bá fún ní aya orí rẹ̀ kọ́ mọ́ tọ́lọ́run ṣe fún mi. Àtẹ̀yìn àtẹ̀mí àníwá owó tì. Àṣẹ wa. Ajé òòṣà ní Ajé kò wá sí nǹkan kan téèyàn lè ṣe lẹ́yìn ìdógúndọ̀gbọ̀n owó mẹ́rin bí ó bá sí owó àlàáfíà kan sà. So Ajé ṣe pàtàkì. Ó dára, ẹ ṣeun bàbá. Mo fẹ́ kí ẹ wúre fún gbogbo wa bá ti ṣe wà níbí àti fún gbogbo àwọn ojú tó ń wò wá àti etí tó ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé. Àdúpẹ́, ẹ wúre fún wa kí ọ̀nà gbogbo wa kára kó sì tù wá pẹ́sẹ̀ ọ̀nà wa kó là. Gbogbo wa àdúrà wọ́gbà. Àkọ́kọ́ ẹlòmíì ò pé Ifá dídá wọn fẹ́ bí wọ́n kí ló dé tí wọ́n fi ní Ajé lẹ́gbẹ̀ẹ́ fáǹfààní pé Ọbàrìṣà Ajé Ògúngúlùsọ̀ èmi mo jẹ Ajé tí mo jọba lé lórí nìyẹn. Dandan ni kí wọ́n bá Ajé ilé Ọbàrìṣà Ajé Ògúngúlùsọ̀. So Ajé ọ̀wá ní padà lẹ́yìn gbogbo wa. Ohun tí Ajé ń jẹ ẹran ọ̀gẹ̀dẹ̀ ni àti ẹ̀yìn àti arọ́ dẹ̀ wá. Àṣẹ wa. Èkuru funfun Ajé jẹ lótùúfẹ̀ tí fi yarí ẹni. Ajé yọ̀ọ̀yà lè gbogbo wa yóò fi sílé wa. Gbogbo wa nígbà owó tì ẹyin ẹ̀gẹ́dìẹ ni làwọn àgbà pè ìlàjì jẹ Ajé yọ̀ sọ̀ sílé gbogbo wa. Gbogbo wa ní mọ̀nira bọ́wọ́ àti lè wò ó le tó kò ní lè mọ́ yín kò ní lè mọ́ gbogbo wa. Àṣẹ wa. Yọ̀ wà á rọ̀ wá lọ́rùn. Gbogbo wa ìgbà tí ń bẹ́ta yìí ìtayọ̀ láàfi sọ. Àwa ní sí nínú kòtò àní sí nínú sàárè àní tí ìgbòho tí ó fi dá yọ̀rọ̀ wa gbogbo wa ló mú lọ́rùn o. Gbogbo wa pátá ọdún yìí ọdún ayọ̀ ni ó jẹ́ fún gbogbo wa. Ọdún yìí ọdún ayọ̀ ni ó jẹ́ fún gbogbo wa. Ajé yóò sọ̀ sílé gbogbo wa o. Àní tẹ́ o, a sì ní kábùkù. Àní sẹ̀sìn ẹ̀sìn òsì ní sí wa. Ní agbára lọ́wọ́ Elédùmarè ọba tó ṣẹ̀dá ayé àti òde ọ̀run tó sì dá àwọn ẹni mímọ́ rẹ̀ tó dá gbogbo àwọn ọmọlẹ̀ ní agbára lọ́wọ́ fálágbára lọ́ọ̀lẹ́lẹ̀ àṣírí wa yóò mọ gbòdì gbogbo àjẹjẹ ọmọ àní dòkun àní dọ̀fọ̀ ṣùgbọ́n tó ṣe yóò ṣe pàtàkì kí oníkálukú kọ́ mọ̀ dá Ifá abímọ ni a sì kankan ní fún ìtọ́nisọ́nà ká má bàa ṣubú torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó ṣubú lónìí nígbà tí ọmọ ìwọ̀ tí ìpín rẹ̀ fẹ́ lójú ṣubú nígbà tí ọmọ tẹ́gbẹ́ rẹ̀ rọ̀mù láti òdi ọ̀run lójú ṣubú àtẹ̀mí àtẹ̀yìn ó ṣe pàtàkì ká máa béèrè fún ìtọ́nisọ́nà Elédùmarè kò ní padà lẹ́yìn wa. Ayé oyin ìwà àkóró gbogbo wa àní mà kóró. Ayé oyin èkóró àní mà kóró. Ifá ní agbéjí agbérelé aládó kìrìngì ìdájọ́ ọmọ ọ̀pẹ ajá fún Ọ̀rúnmìlà fọ́ mẹ́nu dúdú sọ́dún mo wá ṣe tán mẹ́nu dúdú sí tèmi
akèrèǹgbè oyin kì í mọ̀ ń dúdùn, akèrèǹgbè oyin gbogbo wa àní màkúrò, ilé oyin èkóró àní màkúrò, àní ìjọba yìí ọ̀rọ̀ wa lọ́rùn, àti ilé àtọ̀nà wa kò ní bàjẹ́, ìlú wa ò ní bàjẹ́, nàìjíríà ò ní bàjẹ́, orílẹ̀-èdè àgbáyé lápapọ̀ kò ní bàjẹ́, gbogbo wa á retí àṣẹ o láṣẹ lọ́wọ́ Olódùmarè, gbogbo tí ń dùn wá lọ́kàn tá à ń bẹ lọ́run sí ọlọ́run yóò ṣe fi gbogbo wa. àṣẹ òrìṣà lẹ́nu mi o, àṣẹ òrìṣà lẹ́nu mi, èyí mo bá mọ̀mọ́ bí o lélẹ́dùmarè ọgbà yóò gbà o, àṣẹ òrìṣà lẹ́nu mi, àṣẹ òrìṣà lẹ́nu mi o, àṣẹ òrìṣà lẹ́nu mi, èyí mo bá mọ̀mọ́ bí o lélẹ́dùmarè ọgbà yóò gbà o, àṣẹ òrìṣà lẹ́nu mi. ẹ̀làbọ́rú ẹ̀làbọ́yè ẹ̀làbọ́ṣiṣẹ́ owó atọ́ àsúlùlù fún àgbà wa ìwé ọba. ẹ ṣeun kábíyèsí, ẹ kú ohùn láti àárọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ fún wa láǹfààní láti bá yín sọ̀rọ̀, nítorí pé mo mọ̀ yín pé èèyàn ńlá ni yín, jákèjádò gbogbo àgbáyé ni wọ́n ti ń wá, tí wọ́n ti ń gbé ń pè, wọ́n gbé yín lọ bí wọ́n gbé yín lọ sọ́hùn. Bàbá, ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ kẹ́ bá àwọn ènìyàn sọ. Bó o la ṣe fẹ́ mọ babaláwo tó jólóòtọ́ tí ń ṣe ìdáfà òótọ́ tó fi jẹ́ pé ńgbà wọn bá dà téèyàn bá sì ṣe yóò rí bẹ́ẹ̀, bó o la ṣe mọ̀ téèyàn ò fi ní lánàá dànù. gbogbo wa àná ànádànù. àṣẹ wa. gbogbo ibikíbi tí wọ́n ti ń pè ní babaláwo Ifá ò pé méjì. babaláwo mo fẹ́ dáfá, gbogbo babaláwo yòówù tẹ́ bá dọ́dọ̀ ọ̀pẹ̀lẹ̀, mo fẹ́ sánpẹ̀lẹ̀ ọ̀pẹ̀lẹ̀, ẹ̀mí mo gbé jáde. mo fẹ́ dá ike gangan, ike wa tí à ń bọ̀ yìí ni mo gbé jáde, mo sì gbé ọkàn kalẹ̀ báyìí. tí wọ́n bá ti gbé ọkàn kalẹ̀ báyìí, ìyẹ̀rùsù yóò ti wà lẹ̀. ike Ifá onítìǹ tí ó dàfá òun gangan ó lè ti nífá kọjá pé Ifá rẹ̀ ni ó bá sọ̀rọ̀, ó sì lè kọjá pé Ifá olúwo tó lọ sọ́dọ̀ rẹ̀ ní ọ̀dà pé ẹ bá ń dáfá déédéé náà ni. ṣùgbọ́n ẹ̀ ilé kẹ̀kẹ́ ní ẹ fẹ́ dáfá kí wọ́n gbé nǹkan míì kalẹ̀, Ifá náà ni ó gbé Ifá ọ̀yàtọ̀ títí tó fi dédé èyí. gbogbo ẹni tí wọ́n sì ń pè babaláwo nígbà ẹ̀rẹ́ yìí ti pé bákalẹ̀ Ifá ní òkè èyí kò kàn mí. so ibi tí ó ti yàtọ̀. ọ̀dà ẹ ṣeun bàbá, lágbára Ọlọ́run yóò máa ju gbogbo wa ṣe. àwọn baba ńlá bàbá wa tí wọ́n ti kọ́kọ́ ṣe tí òun mọ́ kò ní jẹ́ kó hun àwa náà láṣẹ Èdùmàrè. tẹ́ bá ti ń já ewé kan lójú Ọlọ́run, ìgbéwé ni yóò mọ̀ fún bàbá. ẹ ṣé àdúpẹ́. orúkọ yín lẹ́ẹ̀kan sísà. orúkọ mi ni Chief Ifákáyọ̀dé Ifáglórí Ọbàrìṣà Ajíòkúlù sọ̀rọ̀ ní Sùúrùlérè ní Mùsìn lẹ́kọ̀ọ́, tí mo sì tún jẹ́ Ọbàrìṣà gbogbogbò olórìṣà ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ọmọ bíbí inú ilé Aboríṣàdé nílùú Ògbómọ̀ṣọ́ ni mo ṣe. àìmọ́ àlọ́kùnrin lóbìnrin ẹ fẹ́ dá Ifá ni, tàbí ẹ fẹ́ bọ ajé ni, tàbí ẹ fẹ́ bọ òrìṣà ni, tàbí nǹkan kan nípa ìpín yín tó rú yín lójú, tàbí ìbéèrè tẹ́ fẹ́ béèrè, ẹ pè mí sí orí nọ́mbà 080 34 34 99 99 05 05 26 26 tàbí kí ẹ sì pè mí sí orí glo nọ́mbà mi 081 53 53 26 26 68 68 24 24. Ifákáyọ̀dé Ifáglórí Ọbàrìṣà tilẹ̀ Ògbómọ̀ṣọ́ tiwa. ọ̀dà ẹ iléeṣẹ́ yóò ní bàjẹ́ o, àṣẹ àti ẹ̀yin àtẹ̀mí ọkàn gbogbo wa ìní ò bàjẹ́. àṣẹ. bàbá, kó tó di pé a tàtà pínṣẹ́ ẹlòmíín bẹ tó jẹ́ pé ó kàn lè máa wò wá, nẹ́tíwọ́ọ̀kì lè má dá ń gbà míì, ibo ni wọ́n lè wá yín sí? kò sí ibi tí wọn ò lè wá mi sí nílẹ̀ Ògbómọ̀ṣọ́ wa yìí, ní ẹ̀yìn sọ́ọ̀sì Sàjà nílé Aboríṣàdé, ilé Aboríṣàdé mo bá ti béèrè Ọbàrìṣà tilẹ̀ Ògbómọ̀ṣọ́ Ifáglórí. ní
sọ́ọ̀mì ilé ìwé bíbà lẹ́yìn church okundọ̀ tí wọ́n bá ti bẹ̀rẹ̀ ọbarìṣà ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ìfákàyọ̀dé IFAGLORY mo mọ̀ níbẹ̀. bá a sì dé ìlú Èkó ní Mushin wa kan náà ní Ompanu bus stop tí wọ́n bá ti dé church street number 4 tí wọ́n béèrè ọbarìṣà ajé Ògúnlúsọ̀ ìfákàyọ̀dé IFAGLORY. Bàbá ìgbà míì ń bẹ tó jẹ́ pé ẹ lè ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà kẹ́ lọ ṣiṣẹ́ fún un bọ̀ mí ṣé nọ́mbà àwọn èyí tẹ́ ẹ pè fún wa yìí náà ni wọ́n fi bá yín sọ̀rọ̀ lórí WhatsApp? kí ni WhatsApp nọ́mbà yín? kò sí nọ́mbà mi náà ní WhatsApp nọ́mbà mi kò sí nọ́mbà kan. èwo ń bẹ? méjèèjì kò sí kankan tí wọ́n méjèèjì ní WhatsApp wà lókè òkun yóò wọlé. tó a kí gbogbo yín lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí mo ti ṣe sọ yìí pé ọ̀dọ̀ Ìfákàyọ̀dé ìtàmọ̀ sí IFAGLORY àgbàlá wọn la kalẹ̀ sí ibẹ̀ láti tí ń jọ ń fomi tòrò ọ̀rọ̀ láàrin ara wa. lágbára lọ́wọ́ Ọlọ́run orí tèmi ò ní takò mí o, ẹlẹ́dàá mi ò ní padà lẹ́yìn mi. wọ́n ní bóni ṣe rí bẹ́ẹ̀ kọ́ ni ọ̀la ò rí, èèyàn ní mú babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run. wọ́n sì tún ti wá yí padà báyìí tó ṣe bí òwe ẹ̀yìn àgbà wọn ní ojoojúmọ́ ẹni wọ́n ń dífá báyìí. ó náà nù kí ni nǹkan tó ń yọ ọ̀wọ́ náà lẹ́nu, wàhálà wo ló ní, ìṣòro wo ló ní. ẹ jẹ́ àtọ̀ àwọn olóòótọ́ lọ, ẹ bọ́ kúrò lọ́wọ́ àwọn gbájúẹ̀. lágbára Ọlọ́run ẹ dánwò ẹ̀yìn lọ́n lógo, ìṣẹ̀ṣe yóò gbè wá. FUNSO ọmọ bàbá tí ń jẹ́rẹ̀ olórúkọ tèmi ń jẹ́ ìjẹ̀ní àgbé ọmọ olúgbọ́n ṣáàkín ọmọ àsàn rẹ̀ wà pín ní torí mo ní wọn ò ní sálọ̀ fẹ́ni tí ò fẹ́ràn mi torí ẹni tí ò fẹ́ràn ẹni àlòrán. a pàdé láyọ̀ ó tún dìgbà míì. ẹ ṣé àdúpẹ́.